Bàbẹ́là láwà nílé àgọ́dọ̀. Bàbẹ́là láwà tàti ń kéde tàti ń káṣà. Bàbẹ́là láwà tàti ń gbédè tàti ń gbàṣà. Lárugẹ bàbẹ́là láwà tàti ń kéde tàti ń fàkọyọ. Bàbẹ́là láwà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Àmásọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní orí ètò yìí kété tẹ́ bá ti jókòó ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Nǹkan tẹ́ nílò láti ṣe ni pé ẹ máa dáhùn ìbéèrè 10 péré. Ẹ dẹ̀ ní sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Kí lẹ máa ṣe? Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gbé lọlé. Ó ti tán. Àbí? Ìyẹn náà dáa. Ìyẹn náà ẹ máa sọ̀rọ̀ sókè dáadáa o. Mo ní ìyẹn náà dáa. Kí lórúkọ yín? Orúkọ mi ni Káfí èyí ni Olúwa Adékọ́lá. Káfí èyí yìí. Káfí èyí ni Olúwa. Káfí ọmọ yìí ni Olúwa. Ó yé mi. Orúkọ yẹn kí ó ń gbu ara ẹ̀. Káfí èyí ni Olúwa. Káfí bá mi yọ sàyẹn. Káfí èyí ni Olúwa. Mo fẹ́ràn orúkọ yẹn gan. Mo fẹ́ràn ẹ̀ gan. Mo fẹ́ràn ẹ̀ gidi gan ni. Ó dáa. Iṣẹ́ wo lẹ ń ṣe? Amúnidára. Ẹ̀yin lẹ rán aṣọ tó wà tẹ̀wọ̀ yìí. Bẹ́ẹ̀ni. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Ó ti ṣe díẹ̀. Mo mọ̀. Mi lè sọ pàtó. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́? Mo ti ń ṣe kí n tó kọ́ṣẹ́. Ṣé ẹ jogún bá ni? Ojú ọ̀nà. Ojú ọ̀nà. Ojú ọ̀nà. Bẹ́ẹ̀ni. Nígbà wo lẹ ti wá mú bí iṣẹ́? A ti tó ọdún 7 sẹ́yìn. 7? Ẹ ti dọ̀gá ẹ láwọn tó ń bá yín ṣiṣẹ́? Bẹ́ẹ̀. Mélòó? Mi lọ sọ pàtó. Ibo lẹ ti wá gọgọgọgọgọgọ? Ìyẹn ìlú mi. Ọ̀ṣun. Níbo lọ́ṣun? Ìpẹ́tùmọdù. Ìpẹ́tùmọdù lẹ ti wá? Ṣé lè kíra yín? Ẹ sọ̀rọ̀. Rárá. Ẹ lè kíra yín. Ìgbà lẹ délé gbẹ̀yìn? Mi ò lè sọ. Kí ló dé? Ṣé mọ̀ pé nǹkan tẹ́ wò ni pé tí n bá ti wá sórí ètò yìí, nǹkan tí mi ò ní ṣe ni pé mi ò ní sọ̀rọ̀ jù. Àbí? Mi ò ní sọ̀rọ̀ jù. Rárá. Nǹkan tẹ́ rò nìyẹn àbí? Ó ti pẹ́ tí mo ti délé yìí. Ó ti pẹ́ tẹ́ ti délé gbẹ̀yìn? Bẹ́ẹ̀. Ó dáa. Ìbéèrè 10. Ẹ jẹ́ kó mú ìbéèrè àkọ́kọ́. Wọ́n ní kẹ́ jẹ́ kí n mú. Ó yá ẹ mú. Ẹ pẹ̀lẹ́. Ìbéèrè kélòó? 99. 99. Wọ́n kí ni yẹn? Wọ́n kí ni? Ẹ jẹ́ kí n wò. Ẹ sọ̀rọ̀. Mo ti dá yín náà. Ó yá, kí ló sọ? Ibi tó máa ń kó èrè oko sí. Kí ni ibi tí wọ́n máa ń kó èrè oko sí ní Yorùbá? Kí lorúkọ tí Yorùbá ń pè? Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀? Ìbéèrè tẹ́ bi mẹ́rin o. Mi ò rántí. Bá mi yọ. Àká. Ẹ ti gbà kárí.
Mo ti gbọ́ rí. Ẹ ti gbọ́ rí? Kí ló dé láì wíjọ bẹ́ẹ̀? Àká wà ní ipò tí mo dé. Àpá wà bẹ́ẹ̀. Mo sọ fún yín pé mi ò délé. Ẹ délé rí àbí ẹ délé? Mi ò délé rí. Ok. Ayọ̀ òkè. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mo ń kí yín. Mo ń kí yín. Èmi ò dá Ṣé yín à ń lóhùn. jà ni? Èmi ò dá yín lóhùn. Kíkì yẹn pọ̀ ni. Ó dáa. Ìbéèrè kelo lẹ mú. Igba lé mẹ́wàá. Kí ló sọ? Ìlú wo ní ilẹ̀ Yorùbá? Kẹwàá lé nígbà ṣùgbọ́n. Kẹwàá lé nígbà. Ìlú wo ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣe ọdún ojúde ọba? Ojúde ọba. Ifẹ̀. Ifẹ̀. Bámi yọ dànù. Kún dáadáa. Ó ti dá. Ifẹ̀. Ifẹ̀. Ọ̀yọ́. Ọ̀yọ́ kọ́. Ibi tẹ́ wà nìyẹn. Ọ̀yọ́ lẹ wà. Ìjẹ̀bú Òde. Mo ń ṣeré ni. Ìjẹ̀bú Òde. Ẹ̀rìndínnígba. Ìbéèrè kẹrìndínnígba. Bẹ́ẹ̀. Ìbéèrè kẹrìndínlágba. Kí ni Yorùbá? Òtítọ́. Òtítọ́ tó nípọn. Tó sì tún gbòòrò. Òtítọ́. Níjẹ ní o. Ẹni sùúrù. Ẹni sùúrù. Òtítọ́. Wọ́n sì lè kọ́ padà. Òtítọ́ korò wọn lè kọ́. Ẹ tí sọ bí a mú gbá àbí mi gbá. Ẹ tí sọ pé mo ṣì. Ẹ ṣì. Ojúlówó. Ṣá máa ṣe dáadáa. Ká ṣá máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ni. Ẹ kúkú mú fún mi. Wọ́n tún mú fún yín ni. Ó yá. Okay. Ó yá. Kí ni Yorùbá ń pè ní àròkọ? Béèrè wo ni? Ẹ̀rìnlénígba. Ẹ̀rìnlénígba. Kí ni Yorùbá ń pè ní àròkọ? Kí ni àròkọ? Kí wọ́n fi nǹkan ránṣẹ́. Kí wọ́n ò ní sọ ní ọ̀nà tóóró. Ẹni tán bá fi rán ààyè láì ṣe pé ẹnì kejì tàbí ẹnì kẹta gbọ́. Ó mọ̀ tún mọ̀ ẹ̀. Kán pa àròkọ ránṣẹ́. Ó jẹ́ ọ̀nà tí àwa Yorùbá a fi lè bára wa sọ̀rọ̀ láì jẹ́ kí etí kẹta gbọ́ nǹkan tí à ń. Kì í ṣe pé tí kẹta nìkan. Kì í ṣe pé tí kẹta nìkan. Mo ń gbọ́. Ẹ ti ń fà á, ó dẹ̀ ti ń gùn. Kò yẹ kó gùn bẹ́ẹ̀ yẹn. Ó dà, ẹ gbà. Àròkọ. Ó yá jẹ́ kọ́mú ìlú. Ó dà pé bá ṣe mú fún mi, ó dà pé fẹ́. Ó fẹ́ dà. Ìbéèrè kelo. Kí ni? Ìbéèrè kelo. Mo ti rí nọ́mbà yìí tẹ́lẹ̀. Bá mi yọ nọ́mbà yìí. Kí n fojú fo nǹkan ni. Ẹnu kìnìún lówó wà. Tẹ́ ẹ bá fún mi, mi ò bínú. Bó fẹ́ dà pé ẹ fẹ́ fún mi gan. Ẹ pẹ̀lẹ́ má bínú.
kí ni orúkọ ẹyẹ yìí ní Yorùbá? Ibi kélòó mi ò mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ̀rìndínláàdọ́wà. Ìbéèrè kẹrìndínláàdọ́wà. Ó yá. Woodpecker. Kí ni Yorùbá ń pè? Tán bá bí ẹ̀yin gan lé mi. Wọ́n bá bí mi ò lè mọ̀. Ẹ̀yin náà mọ̀. Ẹ tí gbọ́ ẹyẹ àkókò rí. Ẹ tí gbọ́ rí. Bá mi yọ. Ẹ fi ṣe ẹni sùúrù, olúfùfẹ́ ẹni sùúrù. Bá mi yọ, bá mi yọ. Ẹyẹ àkókò, woodpecker, ẹyẹ àkókò. Máa fi sọ́kàn. Ẹ fi sọ́kàn. Ó yá. Kí ni àwa Yorùbá ń pè igba? Igba. Kí ni àwa Yorùbá ń pè ní? Kí náà kọ́? Kéèyàn ẹnu náà. Bá mi yọ náà yẹn. Nǹkan tí mò ń sọ yé yín. Kí ló kò yé mi? Brag. Kí ni ní Yorùbá? Nǹkan tí yóò tó kéèyàn sọ pé òun tó gan-an. Kí ni ọ̀rọ̀ tí Yorùbá ń pè é? Ẹni sùúrù, mo mọ̀. Kí ni? Ó bùgà. Ẹ mọ̀. Ó gbéraga. Ìgbéraga ṣé kò yàtọ̀ sí bá mi yọ? Mo ló bùgà ẹni rọ ẹmu tí ní. Àṣà nìyẹn. Kéèyàn dánnu, kéèyàn fọ́nu. Bùgà náà ó fara pẹ́ ẹ̀ẹ̀kan náìsì ni. Bá mi yọ náìsì ni. Ẹ jẹ́ kúkú bilẹ̀ pa gbogbo ẹ̀ rẹ. Ẹ pẹ̀lẹ́. Ó dùn wọ́n. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ ṣe ẹni ẹgbọ́ Yorùbá àbí? Ẹ̀yin lẹ́lẹ́ gbọ́ Yorùbá o. Mo sọ bẹ́ẹ̀. Ó yá. Yàtọ̀ sí. Ìbéèrè kélòó? Ogúnlé mẹ́ta ó lé igba. Ó lé ọgọ́rùn-ún. Kí lẹ̀ ń sọ? Ẹ jẹ́ kí wò. Ogúnlé mẹ́ta ó lé igba. Ó lé ọgọ́rùn-ún. Ogúnlé mẹ́ta. Ọgọ́rùn-ún. Ọgọ́rùn-ún lé. Ọgọ́rùn-ún. Ẹni sùúrù. Ẹni sùúrù. Oyè yín. Kí ni? Kí ni ọgọ́rùn-ún? Ọgọ́rùn-ún. 100. 100. Ẹbí mi mo dé dáhùn. Èmi náà dẹ̀ nìkan yọ. Ṣẹ́ríbi tẹ́ dé yìí. Ẹ lè máa mú owó yìí lọ. Kẹ́ má dáhùn ìbéèrè mi mọ́. Kówó yìí jẹ́ ti yín. Àbí kẹ́ni ẹ fẹ́ tẹ̀síwájú láti dáhùn ìbéèrè mẹ́rin tó kù. Ń bù mí lé. Kẹ́ni ẹ fẹ́ dá ìbéèrè mẹ́rin tó kù. Ń bù mí lé. Tẹ́ bá ṣí owó yẹn á lọ. Tẹ́ bá dẹ̀ ń gbà owó yẹn á máa padà sókè. Ṣé ẹ fẹ́ máa lọ? Ẹ fẹ́ máa lọ? Wọ́n á bù mí lé sẹ́ẹ̀. Pé. Wọ́n á ṣàbù mí lé. Pé kí ni? Ẹ dáhùn mọ́. Ẹ ti pe ilé rẹ̀. Mo ní ṣe nǹkan lẹ́nu ṣe báyìí. Ẹ ti pa ilé yìí rẹ̀. Ẹgbà nǹkan yín. Àti ìpa rẹ̀, àti ìpa òǹkà rẹ̀, àti ìpa béèrè rẹ̀. Ṣùgbọ́n bó ṣe wà yìí a sì lè fún yín kẹ́ máa lọ àbí kẹ́ni ẹ fẹ́ tẹ̀síwájú.
tẹ́ bá dẹ̀ ṣe ń gba àwọn ìbéèrè tó kù owó yẹn á ti máa lọ sókè padà. ẹ bá mi change ilé. bá mi lọ change. ẹ jẹ́ n tún jókòó mi jó. jẹ́ kó máa lọ ẹ ṣe kí ni ìbéèrè yẹn náà. ẹ ti pẹ́ lè rè owó yín àní yọ. ẹ kúrò lórí ẹ kúrò pátápátá ẹ fún mi nínú. kí ni ìbéèrè yẹn. yàtọ̀ sí ayé kò tọ́ kí ni Yorùbá tún máa ń pe ẹyẹ yìí. kí ni. ayé kò tọ́ lè mímọ̀ sí. ṣe rí nísìn ẹ mọ̀ báyìí ẹ ní mú ohun tèmi mọ̀ sí nìyẹn. a sọ pé yàtọ̀ sí ayé kò tọ́ kí ni a tún máa ń pè. ẹyẹ olófòfó. bámi yọ odídẹrẹ́. odídẹrẹ́. ẹ ti gbọ́ odídẹrẹ́ kì í gbé ṣáájú. kódà kò sí nǹkan tá a ti fẹ́ ṣe mọ́. wọ́n bù mí lé o. pé. wọ́n bù mí lé. eléyìí ẹ máa fi máa mọ̀ òbí. kò ní lọ lẹ́nu mi. eléyìí ẹ fi máa mú mi. àwọn kò síjú ẹ pẹ̀lẹ́ adúpẹ́ gidi gan ni lọ́wọ́ gbogbo yín tí ẹ ń wò wá tí inú yín dùn sí ètò wa adúpẹ́ pé àjọṣepọ̀ wa ń lọ síwájú àdé ń gbà ládùúrà wípé Elédùmarè á túbọ̀ máa wà pẹ̀lú gbogbo yín àti àwa náà. Tí ẹ bá fẹ́ kópa ní orí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí àti pé tí ẹ bá fẹ́ gbọ́wọ́ wa tí ẹ fẹ́ sọ wípé a fẹ́ ràn yín lọ́wọ́ fún iṣẹ́ tí ẹ ń ṣe àbí ẹ fẹ́ ṣèpolówó ẹ lè pè wá kí ẹ tún lè fi àsọjíṣẹ́ àbí àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. ẹ ṣé gan ni inú wa dùn gidi gan ni fún nǹkan tí Elédùmarè ń gba ọwọ́ wa láti ṣe. ẹ̀yin dẹ̀ ní èjìká tí ò ní jẹ́ kí aṣọ kí oore bọ́ àti eyín tí ò ní jẹ́ kí ẹ̀yin papò à ń retí ìpè yín. ẹ ṣé gan ni kó tó dìgbà míì pùm ẹ̀ẹ́dẹ̀ yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Ká lè jọ máa lò.